o sa pe mi mo nbo ni baba mi so ba wa yi egbe kini yan jade igbo safura e lo pe mi o ni bi mba pe ohun na o pe hello hello sir tani mo nba soro yi oruko mi ni sunday adie mo ti gbo mo sunday gbo je ka won eyan tun mo le kan si oruko mi ni sunday igboho ebi oni ati mu oni olohun je olohun je mo ri oni le re o n gba table tennis ninu ile re be ni baba o gbe jade sori facebook be ni baba mo wa le re lale ana awon eru oku ti po lapoju be ni baba in to fi senu loro yen ga sunday awon eru oku to fi senu loro lotun lo si yen ga agbara n poju eh bo lo la o se ri sunday Ola da egun mi. Ola mo lo ti meto mo jo. Ola mo ni ti mo. Eh seri gbogbo ka ton sele yen. Eba. Oro ti nbe nle yi oro gbogbo yo ba ni. Ki soro Sunday gbo. Ki soro Sunday gbo. Oko je ni ti Fulani o jigbe. E fi gbera mi ga. Oko je ni ti Fulani le jigbe. Be gbogbo ni mo fi so. Mo ti ko je ni ti Fulani o da lona. Fulani o le da lona. Won ti bi 1 million Fulani o da. Ka biesi Olodumare. In the lomo ti Fulani o jigbe tori mi lomo Nigeria Sunday o olo da ibon owo lasan lo fi gba mo ibon ti won dabo ti enikan koju ese olodo Fulani to lo fun won ni nigba to ja oba won won ni awon mo re wa doju ibon ko won tabo ibon gbon dale o si le won lo olo fowo gba kilo de maya to kilo gbojule to fi lo fa ta si awon agbaragba ti nbe nle yoruba na ni ko se kan be awon lasan owo lasan lo mo fi gba mo lowo won gabezi baba ola won lagbara die o lagbara oloko ni lagbara baba ko ni lagbara mo gbogbo omo yoruba yo lagbara mo awon oda awon Fulani tin pa yoruba ni ko le lagbara ma wa ogunmuku aya re moran sunday omo so wi pe o fa won Fulani o ni yojo bayi ki won ku lori ile baba re ki lo se o ki lo ri to fi gbegbe se na ma kale ni eji awon gbogbo aye ni ngbo bayi gbogbo agbala aye ni ngbo ese mo dupe sa ohun ti mo ri ni pe ekeni baale keji boju o ba ni toju won ba fo oni radarada ni o da yo ba de ni jeje mo joko mi ki je bi ejo won o ti bi baba la baba yo ba kenda koko ri si Kano tabi Kaduna gbogbo awon mo yo ba ton je awon baba wa egun wa ton be ni ile Fulani ni odo ti won lohun ton ba gba omo Fulani kan leti lasan won be ori won ni depo de popo pa won fe kidnap won aba won pe kan mo lo soko won tabi kan mo lo senu tabi kan won fe mo ji won gbe agbara o la won wa ni en ewo igbo ora yi omo igbo ora loko oloyun igbo o wa si lu baba re fodun igbo ora ni won ti awon Fulani ti pa ijoba ni ka mo re tiesi en to pa oko oloyun awon mu jade lati bi odun kan ni se agbon kankan agbon kankan lori iku oko oloyun iku re opo odun kan losu ina ni opo odun kan Dr. Aborode eba o kawe o gboye o tun wa gba PhD o wa lo ilu Oyinbo o lo sise nbe fun ra re fun bi 20 odun eba o wa kowo de o de lu baba re ngangan o da ko le repete o da ko agbado o da ko osu o da ko gbogbo e o gba awon eyan sibe bi 100 meta eyan mo ngbo tin sanwo fun won wa je oko re awon tin sise nbe wa lo fi eyan awon eyan osi beru ijoba awon ijoba gbe beru Olorun pa won na e bi mo won wa o wa lo fi ejo sun fun Seriki Fulani pe awon mo re ko malu je gbogbo oko hun won si mu Dr. Aborode won de mogi Fulani si bepa eni kankan o soro ijoba o se nkankan are eni kankan won mo eni kankan lori e se lo to ni se lo to won gba 2 million lowo awon ebi e ti won o si to pada nta ti won pata won tun gbowo ko to gbo ku ele fun won nkankan o sele ah ah won wa tun se yan ta alaja to mu owo omo meko o da ile epo le si igbo ara repete won si Fulani si lo be won fe gbe o se gidi pelu won si pa ah ai mo yi be ni won ti pa ngba ti won fe si pa pambari omo ba lu gangan to foko die bi Fulani ba gangan
gangan funra e ni jibe won wa pe oba gangan pe ko lo mu 10 million wa o wa bebe si 4 million o ko 4 million fun seriki fulani gangan seriki wa lo gbe omo oba wa fun funra ara e so e ko ri be seriki to lo ba hun seriki to lo gba owo to lo gbe omo omo oba gangan wa ohun ni gba ransom ohun ni bal ohun ni magaji gbogbo fulani patapata ah ah te ba wa fe lo aba seriki e ke saki pot meta ke to dodo e won obi omo yo ba ke ti o kufiri lodo e ba won obi da lodo seriki bi to lagbara de agbara ti seriki nlo nbe yen awon oba wo won ni lata e ti se kan de le sele ka biesi olodumare bi won tawon ya wa ba nto ko bo won da won lona won mo so pe abo ti eda won si mo ba won sun ti nkan kan ni sele ah eyi to ba sagidi won pa ti enikan kan ori nkan kan se si a si beru olohun ko ye ko ri be ko ye ko ri be gbogbo yoba wa awa setan ala fe poya lori le baba wa awon kan wa so pe a ni right en to ba ti kan ba ti busy lu kan se eyin le rin awon fulani yen se kan mo ti on ton se ni ni right oni jeje re lo joko oni alaga feyinti ilu kan alaga be gboko to wa sunkun ba mi pe nkan bayi bayi sele oni wa o ti e gbo poloko e oni won ba wa pa won ka gbogbo e le be ni o wa je nkan to ba mi lokan je to original mo kunle oyo ni mi original gidi ko se nkan kan ti mo fe gba nbe awon kan pe boyo nwo ko olodun ti fun mi loko mi ti package mo se nwo ko won ni boyo nwo wo mo ni owo lowo yin fi gbera mi ga be ba ti e da fe re awon kan fe ki jobo mo kan ko fe sumo joba ki jobo se tohun emi adiso mo aladikun odun mejo ni governor jimo bi ko lon forun ke lo lo njoba in sumo do e rara en ba debu gbe re to ba debu joko re to ba lo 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 sugba awon ti do pe ni jowo lodo joba ni ngba ton sumo mi ton mo mi ton ba sumo mo ko en ti e ni di ko bo lodo joba kankan alaafia awon eyan mi nle yo ba le mi fe oh oh gbogbo eni kan ti ma wa nbe npo to lohun ni fun gbogbo awon omo yo ba gbogbo le yo ba ni ominira ohun ni je ka laafia olohun pa won re ni amina omo oke ogun ni mi nipinle oyo nbi nilu gbogbo oluwa ni barapa ni gbogbo emi ni igbora igbo kisi saki lalate nkan kan igangan ni asiko oru bayi amo teni si waju ta elomi ago meji aro ni o toji ti nkan kan ni se be ni ta ba lo soko amo loko lale ngba mi amo bo latoko lago koru enikan kan ni pe mo lati fo ai afita yen ba nke tere eku e mo ba nsa jade to kete ba nkoja lo loku te ba danro ewo ni si fulani o jigbe ti nkan kan ni sele ti nkan kan ni sele so ba lo wa ti o ba ri won pa be ba su si waju le re ni si ngba won o jigbe ngba le mo ni ai ki lo de to eri be e si le yin se abo fun wa e sa abo fun wa se ba wa ti won jigbe ti won pa yi se ba wa na le le nse joba le lori a fe ki jobo go kim jobo kan ro ni sarin yen hmm. Afi Olorun be ijoba kan woronu sarin yen. Order. Sunday mo nbo na. Oni ni bi ti won ba ti ti era ba ti ta on pe. Oni le be o soro. E kini tu mo nto wiun. Oni ni o so ni pe ngba ti won dun koko mo mi lotun, won dun koko mo mi losi. Pe ohun ti mo nse yan o. Emi lagbara e. Awon o gbe mi nle. Awon pa mi. Awon o se gba mo de so fun won pe emi o so pe won ni pa mi o. Sugbon oni le be o soro nkan yan nkan yan mo folo nton le mi oda je se bayi Sunday apa kini ni ninu foro wero wa loni ina ni mo ti jade o mo ti lo bi kan mo bi o tin soro binu oko ni bona to ni enji mo fe se ni wipe apa keji re mo fe ko wa so riri aye re fun wa nipa ogo jija o so awon oro kan fun mi nipa ogun modeke ati fe awon to sele ngba na eh gbogbo bo se jagun eh at experience to ninjo ladoja ti baba oloye ladoja ti nlo si akure ti a fe lo gba flag mo fe ko gbogbo awon nkan won yen ni mo fe bi o laaro awon ogun la to ti ja to koju fina re ban koko ban jade wole na nijo te nlo akure ki lo sele nijo te fe lo gba flag an lo si akure
Kọlọrun je ki emi baba mi Adewale Rasidi Laroja Kọlọrun je mi re ogun. Amen. Mo wa so fun baba mi pe ibi ta nlo ye o. Ohun ti mo nri ni pe Olorun apere. Olorun apere. Mo ri awon apere kan to de lewu gidi gidi. Apere nikan ko o ti se wadi awon iya mi ti fun olowo loju o. Sunday ti o le daduo. Baba mi wa so fun mi pe excellency wa so fun mi pe President Obasanjo lo ni ka wa. Ibi ta si nlo yi president wa nbe nkan ko le se wa mo nkan le ta wa eni ko si le fa la so mo ni baba mi mo ni en to weju le ru nba he awon igbese ta awon ti won ni ka wa ife gbe igbese pe won ni fe wa ni won de fe se jaba fun wa ni baba mi ni kin fokan bale kin ja lo pe ko si nti o sele ko si nti o sele ko buru a de fi okan olohun a fi gbera ngba ta fi pe a de iworo Eba so won ti block gbogbo ona fun awon road. Be ni o so kale ninu moto ni wo road. O wa ni won mo ko tire. Albarika Olorun atadoti Olorun akoja nbe lai lewu. Te ko gbogbo tire ko loju ona. Be ni. Eh? Awa de Akure. E to nlo lowo. Won ni ka to wa Akure na. O ku de Akure baba be da gele beji won da wa lona, won tun da wa lona. Eh. Olorun to sabu fun wa akoja nbe. Lai lewu so long ngba ta wa de Akure yen gbogbo awon ti nkan lo lowo oga oluwa mi nkan lowo toro oluwa mi mo mo pe laroja eri to ba duro ti ni te yen ni gbagbo nu e baba odale mi ri ohun ti ma de fe ni mo se oluwa mi ni ka bi esi olohun leyin olohun to ni mi oluwa mi ni mo gba fun awa de lu yen mo ri pe oluwa mi nkan lowo aso funfun gbogbo aso ti awon baba president Obasanjo gbogbo won wo ata o governor to wa nbe governor lo la gbogbo everybody and call awo wa so follow ami pe eza mo so fun yin pa awon people yo ni fe wa o ki lo re ti won mu anko ti won fe la anko ton wo baba mi si nfi okan e mo pe any oga mo nbi ni funu e pe ngba to ti so o ti fi re han mi sunday yo ba ni sunday firu ah firu wa han mi ki mo ro yen to je sunday duona enikan won pe ni kasim ayo deje agbola Olorun fọ Olorun bura o nfẹ mi n bura o lo to panbele ni oro ti Sunday Igbo o nso yi o so lori Facebook o ni toro ohun wa government house njo na Olorun e so nle Olorun seun nso nle mo wa so follow ami pe igbese ta won kini igbese won pe ohun ti mo so fun yin le ni sele yi excellency joko legbe governor Agagu o tun ba pe so ba kala alawa kala joko si keta baba wa akizola Tokyo joko legbe governor Akala e to nlo gbogbo nkan lo emi wa nu moto nta o sun sibe tori pe bi ti won wa yen security po de bi pe bi ti president wa security yen ti poju IG wa nbe commissioner of police oni ye nbe soja po repete won wa won ba withdraw olopa ku leyin oluwa mi lese kese nbe lese kese nbe won ja olopa ku won ja security leyin baba ah be ni olo lomo yo baba yi o won tin fi apere han wa yi pe awon ni fe wa hey oro ti mo nso igbogbo to ba lakure njo mo je ri pe bi se nso yen lori gbogbo awon to ba wo so governor Ladoja won bere si sa won ni ada won yinbon si won lese kese lese kese iroyin wa alami wa baba mi dere baba to ni mi to train mi ni governor Ladoja o ni slang ti mo fun mi ti nkan ba fe daru o ni sign ti o fun o wa nfi tori jimo baba mi mo pe mi baba wa nfi slang ni ba mi soro pe jimo ojo ogun tin gbona nu ile lori phone lori phone emi wa nu moto nita mo wa fe ati wo be yen se mo pe ko isi tori pe bi president wa won tu gbogbo are yen yebe yebe ke yen to wole kabiyesi olodumare so inu oko yi ni mo wa ni mo ri awon ti won je alatako ti wa ti won si awon yen baba mi lese ti won wo bombe oko ti mo wa lati wa se jamba fun mi wa bole sugbon baba eyin fi gbera mega olorun saforiji o olorun oba loba ti dote da yo ba ni emu eki ke se pe bi to re be ti eki mi mole mi ni o se bebe o ipepe ara mi ma ti ta yo si ba opolopo yen ko to pe eki mi mole kabiyesi olorun mo bere si ta ipepe ara temi na mo bere si ta mo wa rapala mo wo bi ti baba mi wa pe ngbe baba jade awon ssc en pe security po won check gbogbo ara mi kin to wole sibe
mo wa wole mo ri pe na wo ke laarin eyan mo wa ri pe baba wa yi won wa fun ni won wa firin se re le olo mo wa wole kanle laarin gogo eyan mo wa be lohun mo so folohun to ni mi pe to ipo olo ni mi won lo si da mi wale aye won lo si mi ro kan re to fini wale aye yi won jo kojo ti governor Asidi Adewolu Ladoja nibi ta wa ni ti mo fe salabo fun bi leni kabiyesi olodumare ojo ogun la wa wa yi o mo jogun gbe alo gbogbo nkan ta fi jagun olodun yonde fun wa olodun yonde fun wa lesekese o ma dogbon bi nba soro pa ni nawo oke o ma dogbon e fe soro lo be mo ni ti mo fe nu olofun mi moto mo ni nfe olofun mi moto mo ni nfe ani oje mi na ma nawo oke ki mo wa le won tele olodun fulani to ba ti ro mi ki mo nawo oke mo nawo oke ni oke mo nawo oke ji oke kini ewa mi e ma ja soro ju lori e asa olodun sa escape wa ati baba mi oga oko ni awon pelo kan pe baba wa won mo bi baba gba lo won bere ti yin bo si moto yen moto governor won bere ti salada won yin bo si olodun won te gbogbo e ero kan ti won ni pe excellence n benu oko yen so mo baba mi o si nbe ori are ibrahim olodun wa nbe njo yen olodun fo olodun bura awon eyan ti wa nbe na njeri yo o ni pe mi to ba fe en ba fe pataki ara e no ni ojo yen ohun duro gongo ba nkan ko seun elomi ti wo tenants bi meta ko ti o fi sare eh president n bere security president obasanjo n pe ig pe eyin daro n so fun pe it's terrible where my security president n pe ig pe ko wa se security fun let's check ig n so fun security fun president pe ohun gan wa security ti o secure ohun ko mi to n wa yi nigba to gun gbona tan nigba to di oju eto doju eto ti gbogbo nkan lo dede ti teruku n so lala olodun de yo wa ako nbe oda asin baba dele oda oro nipa ogun modeke la so la pakeji je n lo re ise mi mu die na o se won oba ladikun adua re ogba won ba pe ja yoruba lo n gbe o ni ku ori ogun o ami ase eh to ba pe fe yoruba ni nbele emi re tori pe n to je ko lo n wa o eh n to je loku emi sumo omo simo dada eyan ba wonu ile re to ba nsoro nipa pe sunday nwo wa ba kan gbowo fun a pe eri onito n ti daru eyan aro oke ogun na le mo eri le mo pori a pe eri onito n o ti daru tori pe olodun ke o moto tututun to mo e o ti fi de kan o to mewa ti won to le a moto tututun to pe ikan o le million 15 nigba to olodun wonu igbo ti fulani wa olodun ra won kankan to bo leru awon kilo ri nbe na nigba ti mo wonu le seriki e mo ba oko range ninu oba seriki mo ba fensa tutun nbe mo ba toyota camry awon moto tututun won bi seriki pe se mo lu eyo kan 80000 e le nta tabi oko temi ninu agbara ti mo mo ton ta oko e range eyo kan ko less than 30 something million pensa to gbe sinu leyi ko less than 30 million naira camry re tutun yi ko less than 8 million se mo lu eyo kan 80000 naira na le wa nta le fi ra gbogbo oko won yi e ti ta gbogbo mo lu won e ti ta gbogbo mo lu gbogbo lu yi tan lẹyìn ìgbà làwọn aráàlú wa ń sọ fún mi pé sẹríkì ni ọgbà ara ń sàn lọwọ àwọn tí ọlọpàá àwọn sẹtù àwọn tó bá jí àwọn fúlàní tó bá gbé àwọn ṣùgbọ́n sì ti sẹríkì ó fún mi ni pé gbogbo àwọn fúlàní yìí òun mọ̀ wọn àwọn bàbá wa ni wọ́n fi wọ́n jẹ oyè ńbẹ̀ òun dẹ̀ sọ fún wọn pé àwọn tẹ́lẹ̀ fi ń jẹ oyè yìí agbé nípa ni wọn o kẹ tó wà láwọn wọn ẹ mọ kó wọn léwọn lọwọ wọn mọ tọ wọn bọ wípé ẹ gbọdọ ṣe ìjàmbá nbí otoro mọ wọn dáadáa ó sì fún àwọn bàbá wo fún chance ó ní ṣe ni wọn tulẹ fún wọn ni wọn fi wọn joyè ni wọn ṣe gbogbo ẹ mo wá ní nǹkan tẹ́mi fẹ́ sọ fún ọ ni pé tí onílé bá ti ń fi àparísù hàn àlejò ilé tó lọ ẹ ti sú wa nílùú yìí pípápípá ti pọ̀ ju ohun tẹ́ ń ṣe ya àlè ṣe ń lu yín fúlàní ẹ ti pọ̀ ju ẹyin bòróró ẹ kọ rí ṣé bí haúsá ń bẹ ń sáńbó rẹpẹtẹ tajọ ń jẹ tajọ mu tá ń sá àlàáfíà láàrin ara wa ìgbà tó ń ṣe wá ń jàǹbá ọ̀dà sunday kamọ́ ajọ́ ń gbégbé àlàáfíà ni gbogbo haúsá sáńbó ọ̀rẹ́ mi gbogbo ajọ́ ń gbégbé àlàáfíà ni. bẹẹ ni kamọ sọrọ jù apá kejì ń bọ apá kìíní nù lórí ètò sọkutu wa wọlá wa pẹlú sunday ìgbòho ọmọ aládìíkún ìgbòho ṣàwọ bàbá dami wọn à ń lọ wá mọ ń bọ wá ẹ jẹ kí n sẹmi díẹ múná ẹ jẹ kẹka polówó ọjà ìjà polówó ọjà. mo ń padà bọ̀ pẹ̀lú ìtàn ogun mọ̀dẹ́kẹ́ àti ifẹ̀.
pelu Sunday bo mo n pada bo pelu woli olokiki mu idini kasali bo lo se dolokiki bo laye se gbotorun se mo eyin apa keji ta mu bo wa fun yin nu mojuba laye mojuba lorun ogangan ona lalake so ibi ajana ku ba je ti oyo igbe loju be o ti eja se bayi eje mdide felina kin lori wa nkan mu apa keji nbo o apa keji yo lagbara yo wo ni kaboga ni sin na ni laarin seju marun sira won ni e ma rin jina si fonu yin o e ku kale oba ji bona buja wa ni lara